ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọ́lé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimat ni oníròyìn yín. Ẹ̀fún àbẹ́ẹ̀dì, arákùnrin yìí sì gún ọmọlàkejì rẹ̀ pa ní Bauchi. Ẹ̀ka ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti mú ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Abdullahi tí àwọn èèyàn túmọ̀ sí Dan Iya lórí ẹ̀sùn pé ó gún ọkùnrin ọmọ ọdún 25 tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Musa pa ní agbègbè Bayambata ní Bauchi. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ àbámẹ́ta ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2026 yìí, lẹ́yìn tí ìjà àti àríyànjiyàn bẹ̀rẹ̀ láàrin Abubakar àti Musa. Wọ́n tẹ̀síwájú pé nígbà tí wọ́n ní àríyànjiyàn ọ̀hún, Abubakar yọ ọ̀bẹ jáde, ó sì fi ọ̀bẹ náà gún Musa. Wọ́n gbé Musa dìgbàdìgbà lọ sí Abubakar Tafawa Balewa University Teaching Hospital Bauchi fún ìtọ́jú, ṣùgbọ́n dókítà padà kéde pé ó ti kú. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, àwọn ọlọ́pàá ẹ̀ka ti A Division lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n sì mú Abubakar. Ọlọ́pàá tún gba ọ̀bẹ tí ó fi ṣe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀rí. Wọ́n gbé òkútu ọkùnrin tó kú náà lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò ara ẹni tó kú, autopsy. Ọlọ́pàá sọ pé wọ́n máa fi afurasí náà sí àhámọ́ àti pé wọ́n máa gbé ọ̀ràn náà lọ sí State Criminal Investigation Department fún ìwádìí síwájú sí i. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà CP Sani Ọmọlórí Aliyu ti pàṣẹ pé kí àwọn olùwádìí ṣe ìwádìí tó péye kí wọ́n lè fìdí òtítọ́ múlẹ̀. Ó tún gba àwọn ará Bauchi nímọ̀ràn pé kí wọ́n yàgò fún ìwà jàgídíjàgan, kí wọ́n sì máa fi àwọn ìṣẹ̀lẹ̀ tó mú ìfura dání tó àwọn ọlọ́pàá létí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.